Akégbàjúre ọdún bá wà láyé àdúpẹ́. Akégbàjúre ọdún bá wà láyé àdúpẹ́ o. Ìfẹ́ òye a kú ọdún o. Ìfẹ́ òye ẹ̀jẹ̀ àjò. Káṣọ wa máa tú yàgbà lóde. Ọdún ọlọ́jọ́ la máa ń ṣe. Ẹ̀lẹ́lẹ́ lóko gbogbo ọmọ fẹ̀lẹ́ lóko lẹ́yìn odi. À ń fàsìkò ìpè yìí wíkẹ́ kájọ lásọdún ọlọ́jọ́ rí àyè bá a ṣe máa ń ṣe lọ́dọọdún. Lọ́jọ́ sátidé la máa ké gbàjúre ọba ríà Ọọ̀ni tilé Ifẹ̀ ọmọ Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jálẹ̀ ọba ríà Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì olówí ká kéde kò yìí wí ẹ̀jẹ̀ kájọ lásọdún ọlọ́jọ́ yìí kó dùn kó lárinrin o.